manager of First Class Yoruba Movies. Kindly subscribe to my YouTube channel because I'll be giving you the latest and top Yoruba movies. Kindly subscribe, like, share, comment. Thank you. Wọ́n ní pátápátá làfọ́jú kùnàkùnà làdẹ́tẹ̀ ojú àfọ́ọ̀fọ́ tẹ ìjà ní dálẹ̀ níbi tí mo ń lọ yìí mo fẹ́ kí wọ́n mọ̀ pé akọni kọjá ń bẹ̀ àní sọ̀rẹ́ sọ̀nà ká má lámì àwọ̀ orí igi tí kánnakánná bá ti pàdánjà gbogbo ẹranko tó bá kọjá ń bẹ̀ gbogbo wọn ní ó ṣòwò ẹ̀jẹ̀ orí igi tẹ́lẹ̀gbẹ̀dẹ̀ bá ti lù àlùmọ́jú etí igi ọ̀hún ọ̀gbọ́n jìwòwò. Ìjà gidi ó jagun mélòó ló pé gbogbo àwọn ọmọ ogun tí mo ní okó ta. àwa méje ni. mélòó máa ń wò yìí ṣé ẹ tó máa fẹ́ kọ́ tẹ́ná fún mi ní. mẹ́kúndà. mẹ́kùn ló nù láàrin. àìlọ́ba ká lójó ẹni ọba lọ́ba tó bá lójó ẹ̀bùrà ní parú wọn ṣé méje gbogbo ẹ̀yin tẹ̀ ń wò yìí. mẹ́kúndàyè. mẹ́kúndà. mẹ́kúndà. mẹ́kùn ló yẹ. olúwa mi o. olúwa mi o. tó kàn fẹ́ o. ìwọ bọ́ sí mi. mẹ́kùn. olúwa mi. kí ni ń jó ọlọ́tò òfin jólẹ̀. ẹ wo bí mo ṣe wà yìí èsè mi lẹ rí o ẹ wò borí ṣe ń fọ́ mi bẹ́ẹ̀ lòyè ojú mú mi ìfún mi lọ́pọ̀ àwọn ẹ̀dọ̀ mi ṣe wọ́n ń bára àwọn ọjà olúwa mi gbogbo ẹ̀sán yìí ṣe mí ó pọ̀ o. mẹ́kùn ló yẹ ọ̀rọ̀ yé mi kò sí iye èfú tí ń bẹ́ nú òròmọdé táwọn òde òkè ọmọ. olúwa mi akọni kò kú o lákọrẹ mo wá bí ìbọn olúwa mi. ìjà gidi ó jagun. bọ́dà. wọ́n ṣe àyín. bẹ́rẹ̀ onígbà àtẹyọ kan tá a fàbí yekú ṣeun èyí ò ní ayẹta ṣé gbogbo wọn ló ti sá sí lórí ni. jagun gbogbo ọmọ ogun pátá ni mo sì fún. sórí wípé márùn lọ́rọ̀ ogun báláwọ̀ funfun bá rù yọ wọ̀ lọ́rùn. ibikíbi tí mo bá gbà kọjá mo fẹ́ wọ́n mọ̀ pé jagunjagun gbà bẹ̀. kánnakánná nàmọ ẹ̀gà ìjà ń bọ̀ ìjà èdè. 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 agbádẹ́ra tí mo ní kó fọmọ yẹlé ńkọ́. mú fún wọn ya wà kódà wọn mú jù wọn tó máa ń mú lọ tẹ́lẹ̀. látàárọ̀ àná tó ti gbárábìnrin ìdè àyìn ó yóò ti bímọ àṣẹ tí ò sí lọ́dọ̀ olúwẹ̀rí màgbó òjò ọmọ yẹlé ọmọ àjínwò ọmọ yẹlé ọmọ àjín ẹnìkan ìgbẹ̀bí ewúrẹ́ ẹnìkan ìgbẹ̀bí àgùntàn wọ́n lọ́wọ́ báyìí lẹ́jọ́ ń bọ̀ ọ́ ó di dandan kó o rúre kó o sọ ọ́ rẹ. ìyá àbíyẹ ẹ dákun ẹ ṣàánú mi. ó sọ láyọ̀. ìnira ìkú. ọ̀sùn sẹ̀ǹgẹ̀sẹ̀ olóyè ayùn àwẹ̀dẹ kó tó wẹ̀ mọ́ àríkímọ́ dáná alórùmọ̀ ṣàgbo odò gbogbo làgbo ó sọ láyọ̀ ó di dandan kó o rúre kó o sọ rẹ ó sọ láyọ̀ dákun gbìn ẹ̀yin ọmọ ẹ bá ń wò dáadáa o ẹ mọ́jú òde bá lórí ibùsùn o. Ọ̀rúnmìlà ọ̀tún mẹ́gẹ́ má lẹ́ẹ̀fẹ̀ mo gbọ́ eléré mọ̀tún àbá egbò onímọ̀ ti sẹ́màrìwò pako òdu ní tì ògbé ní tì kínkín ẹyẹ òkun òdùdù dídorí ẹlẹ́mẹ̀rẹ̀ kó lé ẹlẹ́mẹ̀rẹ̀ má bàa wò ó kó rí ẹlẹ́mẹ̀rẹ̀ má bàa wò ó jẹgẹjẹgẹ tẹ̀ẹ́rì akóṣù. oṣù láyà obìnrin gbóná jẹ ire. Ọmọ yẹlé àní òpin lọ́dún kò fọmọ yẹlé ńkọ́. Mú fún wọn ya wà. ó ti kú wọn mú lọ tẹ́lẹ̀. Mú fún wọn ya wà. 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 Mú fún wọn ya wà.
ó gbé alára lórí ìfà tó wáyé. gbágbágìrì òjò ní lẹ́gùn wọlé tìsán. adé abalára ó bọ ọkàn fọmọ yẹ ẹbọ ni wọ́n ní kán ṣe. ǹjẹ́ alára ló ń yẹ àfìbí ṣùṣù afárá bí ẹni sàwọn alára ló ń yẹ ọ̀tọ̀ ló ṣe mò ń bí nlé o rámi ń bí lóko mo yọ̀ fún ẹ tán o mo yọ̀ fúnra mi. ifá sọ pé a kí wọn kú oríire lórí nǹkan tá a dáfà sí i ni ifá ní yóò bímọ yìí àmọ́ wọn á sàmú ètùtù kan láti fi túbi dànù. Ifá lóyún kí wàá ní nǹkan ètùtù ọ̀tá wà wá báyìí. nǹkan ètùtù tí bá sọ kì í ṣe ń tọ́fọ̀ ká tètè sí lọ́jọ́ kókó ẹ gbọ́ nítorí wípé ọwọ́ ìpẹ́sà kéèké omi gbẹ́nu pẹ́ sí ipò tó wà kì í ṣe ipò tá a fàágùn kò sí wàhálà wọn bá dọwọ́ ọ̀rọ̀ lẹ́yìn dé àmọ́ wá kò kìlọ̀ kan o wọ́n bá ti bímọ tán ẹ jẹ́ kí ọkọ rẹ̀ mọ̀ kẹ́ẹ̀sì tẹ́mọ̀ ìyá ọmọ kan létí pípọ́ ọmọ tó bí o pípé kò gbọ́dọ̀ kúrò ní ìlú ìlọ sí ìlú ibòmíì títí tí ó fi lé lọ́gbọ̀n ọdún bẹ́ẹ̀ bá ti ṣe ìlú tán kò sábà yé mi. ń ṣàlàyé fún bàbá rẹ̀ ó sì ń Fálóyìn ojú òní tí ọ ewé ò mọ jẹ egbò òdí ò mọ fọhùn ò ní ṣàṣetì àgbáríjọ òpè ní pọ̀ta ó dá mi lójú pé tójú ò bá ti tì mí ojú òní ti gbogbo ara ojú òsì ní tìwọ náà ó ṣe Fálóyìn. Ifá ló ní mọ̀gbà tí gbẹ́gùn Ifá ló ní mọ̀gbà tí gbòòsà ẹ̀rí mi àpàṣà Ifá ló ní mọ̀gbà tí ó gbà gbogbo wa. ẹ má bá lálẹ́ lérè o ojúṣe kìlú lè túbà o. ọ̀rọ̀ bá rújú ẹbí fá òun ẹ bá lálẹ́ lérè o ẹ má bá lálẹ́ lérè o ojúṣe kìlú lè túbà o. ìṣẹ̀ṣe sóhun làgbà o agbára ń bẹ ènìyàn ń bẹ Èdùà ń bẹ ìṣẹ̀ṣe máa wà o ẹ bá lálẹ́ lérè o. nítorí ọmọ yẹlé àbíkẹ́ ìyàwó jagun àlàbí alálàpà ajagun bí ẹni jẹun tí ń bẹ lórí ìkúnlẹ̀ tí ń rọ gbingbin táàró mi táàrẹ́jẹ̀ ẹyin ń la ṣe gbé fánọlẹ̀ o Ifá ní ká sátẹ̀yìn ìyá wa ó ní ká wá sọ́dọ̀ ẹ̀yìn ìjogun ọ̀run ó ní kó ní dúdú gba dúdú kó ní pupa gbà pupa káláyìn rẹ gbà yẹn rẹ kẹrìndínlá lọ́ba wa kóbi lọ ńlá wa ṣe yó gbéwé tí bọ́ lára yìí tí èmi igi lára bẹ́ẹ̀ ni ẹ ti jẹ́ ẹjọ́ bímọ náà wẹ́rẹ́ kẹjọ́ bímọ náà wẹ́rẹ́ ọ̀sà kan àwọn olú kése bí abolú kése wọ́n ní orúbọ nítorí aboyún ilé rẹ ǹjẹ́ aboyún ilé rẹ ti bí àwa ọ̀gbọ́ aboyún ilé rẹ ti bí àwa ọmọ ọlọ́gbọ́n ló ní kẹ́ ẹ má gbọ́ ó ní mọ̀ ló ní kẹ́ ẹ má mọ̀ ó ní kò sẹ́ni tó mọ̀ gbàtẹ́dì ẹ pamọ́ ẹ̀ bí mo ṣe wí bẹ́ẹ̀ ni kò ṣe rí o àṣẹ ẹnu mi ọ̀gbọ̀lọ̀. ẹ má bá lálẹ́ lérè o ojúṣe ìlú lè túbà o. bó túbà tán ìlú àròjù bó túbà ó ìlú àtòrò ogun á lọ ọ̀tẹ̀ á lọ pẹ́sẹ́pẹ́sẹ́ ara á tún ní ìlú àtúbà àtúnṣe pẹ̀sẹ̀ o ìlú àtúbà o. ó ṣe o ayọ̀ abara títí o Alábí ọkọ ewu ọmọ Ọlọ́run ó wò ó Ọlọ́run ó dá sí. bàbá mi ó ṣeun o ìyá mi ó ṣeun o bẹ́ẹ̀ rí báyìí ìyá akọni àbábo. abo ló bí ọwọ́ ẹ̀rọ ló mú wá. mo dúpẹ́ lọ́wọ́ àwọn onílẹ̀ kò sí ìtì ìsọmọ ńlẹ̀ jagunjagun bí mo bá bóbin jagunjagun ní ọ̀yà torí pé igbá ilé awo ni àwo ilé awo ni àkòdì kan gàgàrà tí bẹ́ẹ̀ lọ́ọ̀kan ilé awo ni jagunjagun lọmọ mi ọ̀yà ẹ ṣé mo dúpẹ́ o ẹ ṣé ìyá Àbíkẹ́ ìyàwó mi ńkọ́. Alábí mọ́rò akọ́gi ò gbọ́dọ̀ sójé. Àbíkẹ́ ńkọ́. Àbíkẹ́ ti filẹ̀ sásọ bóra. Olórí mi.
bí ológun ọ̀sàbà yóò kọjá olórí ológun àmàgbọ́dọ̀ kárẹ́ bàbá wa dijọ́ ìjà wọ́n ránṣẹ́ pọ̀ sábà ní bàbá dijọ́ ààrẹ ni wọ́n ránṣẹ́ pọ̀ ológun. àgbàdo àgbàdo. ẹ wò gbèsè ayé jagunjagun. ayé ni bí ìmùlẹ̀ lọ. èyí bú ni ọjọ́ kìíní lọ. Àbíkẹ́ Àbíkẹ́. àárín tọ́lọ́jọ́ ṣe tọ́lọ́jọ́ bá dé o. Ibo ni ìyàwó mi wà báyìí. ṣùgbọ́n ojú tọrí bíi tí kò fọ́ o. á padà ríre o. ẹ jẹ́ n rí ẹ jẹ́ n rí ẹ jẹ́ n rí. kí ló ṣe fẹ́ gbé tó ní ọmọ màmá dára mọ́ ọ kí ni dáhùn kálukú tó ní ọmọ màkó sùn ìjà kí ni dáhùn fúnlẹ́kẹ̀lẹ̀ kẹ́tọ́ ní ọmọ màdàrú ẹ̀fọ́ ayé mọ̀ nìkan o agbẹ́lá nílẹ̀ dára alùpùpù lọ nílẹ̀ kò sùn lẹ́kẹ̀lẹ́kẹ̀ lọ nílẹ̀. àárín tọ́lọ́jọ́ ṣe tọ́lọ́jọ́ bá dé o. ṣùgbọ́n ojú tọrí bíi tí kò fọ́ o. á padà ríre o. Jagun. ẹ kú bá ń dárò ara mi bẹ́ẹ̀ rí bí igi ọdán ṣe wó tèrò níbòjì mọ́. Jagun ọmọ ṣe o. kábíyèsí ní á kí ọ ká ṣe ọ pẹ̀lẹ́ wá wò ẹni ọba sọ pé ń tó ṣẹlẹ̀ sí ọ yóò dùn ọ kó ní tòun ó payá rẹ kó wá rí bí ṣe ń ṣe lára wò akọgi ni ọ ò gbúdọ̀ sóje o. ká wá kárí bọnú látòní dọ̀là kò tọ́ sọ̀rọ̀ ẹ̀ dáa. bẹ́ẹ̀ ni. wá wo ọmọ rẹ̀ tó filẹ̀ fún Olódùmarè ó bọ̀ ọ́ wò ó iwájú tó kojú kọ yóò dá ẹ̀yìn tó wá filẹ̀ kò sì ní bàjẹ́. yóò wá dirún dìgbà fún ọ. aláṣekù aláṣekù ẹ sáré tètè kẹ wá bá mi ṣe aláṣekù. mo pè yín sí mẹ́rẹ́ tẹ́lú mo pè yín sí wọ̀nràn mo pè yín sí mẹ́sì àkárúbà ibi ojúmọ́ tí máa wálé ayé nítorí bàbá jágé bàbá jágé bàbá jágánjágán wọn ní ẹlọ́rẹ̀ kọ́lé wọn táwọn ìyá mi àjẹ́ alápáńpápá ẹlẹ́sẹ̀ gbẹ́sẹ̀ Ọ̀rúnmìlà débẹ̀yìn ló gbé bàbá níbi dẹ̀yìn lẹ́yìn mi lónìí dáadáa mi díwájú ọlájà òní bímọ wọn rẹ́jẹ ń díẹ̀ adìẹ òní yẹyin wọn rẹ́jẹ ń díẹ̀ lẹ́yìn lẹ́yìn lọ́mọ ẹranko fìrù tí wọ́n sí ẹ̀yin ò sálẹ̀ mi mo fẹ́ lọ rè sùn ẹ bá wá ní kí n sùn kí n má dì í kólúwa rẹ̀ ọmọ wọlé lọ́ọ̀kẹ́ báyìí kọ́ mọ́ délé ọmọ wọ̀nà kọ́ mọ́ dáná kólúwa rẹ̀ ó tó kóró kò kọ́ bọ́ kóró kò tó ńgbà ẹni tó lúwo tù fún ẹni tèjì gbọ̀nà àbámọ́dá kan ò ní dá tí ọmọ ṣe ọ̀sẹ̀ tìrọ̀ ò ní dá tí ọmọ gbà ẹ bá ń ṣe bẹ́ẹ̀ o omi lógún borí afárá ìpín torí àìsàn ìfokùn sọ́run adébágbó àtàpà koríkorí ń jọ wọn ni wọ́n pa ìyá ẹ̀ẹ́dẹ́gbẹ́ agbégbọ́ ọ̀fàró lẹ́hùn ò lè dá Ọ̀rúnmìlà gbọ́ ọba fabẹ́lẹ̀ ń ò lè fárí mọ́ ọ̀sẹ̀ tìrọ̀ ò ní dá tí ọmọ gbà eégún ò ní jẹ ìyá mà kókó ní kékeré ìrọmọ rẹ àṣẹ wà ní tìrìkì bí eégún bá lóṣù aṣọ rẹ ṣẹ́kù lápátápá láti wọ́wọ́ o. ọ̀dẹ́nu bóde kọ́kọ́ pamọ́ ọkùnrin gbọ̀ngbọ̀nràn tí ìbá ní tàtẹ̀pá òjé Jagunlabi ẹlẹ́sẹ̀ ṣẹ́gi mo kí ọ mo kí ọ.
Àbíkẹ́ o Àbíkẹ́ o kí ló dé. agbópẹ̀rọ̀ agbópẹ̀rọ̀ baálé èyí ti ṣe kò lè ti a ṣe. ọmọyẹlé mi Àbíkẹ́ bílí ológun ṣe rí nù bẹ́ẹ̀ ni àti pé kò lè ṣeé ṣe kọ́ mọ̀mọ́ rí bẹ́ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan wẹ́rẹ́wẹ́rẹ́ là á dáná bí iná bá fẹjú tó tán kò mójú ẹni ọ̀dà èmi náà ni mo kó wọn jọ àmọ́ ìjà gidi ó gbádùn mi ìjà gidi ni ó jìyẹ òun ló yẹ kó ti pa àkùkọ sáàrin. Alábí jagun bí iná o Alábí jagun bí àlàpà jagun kó mójúlé koko Alábí bẹ nílé gbogbo ara kìkì ẹrù tanijẹ gbóná mọlúmọkò lójú ọkùnrin gbọngbọràn tó ṣe é gbójúlé lójú ogun gbọngbọràn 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 tó ṣe é kojú ogun Alábí alálàpà. Àbíkẹ́ o Àbíkẹ́. àwọn kan ní péré akọni láì ló dà. bẹ́ẹ̀ ni wọ́n pẹ̀lú rẹ̀. bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni. mo mọ̀. bẹ́ẹ̀ ni. Àbíkẹ́ o. ọkọ mi mo ti ń bọ̀. ìkíní ìka ìkejì ìka di méjì ó dòdòdò adífáfúsọ̀ngọ́ olúkòso tó tà ń perí rẹ̀ sọ́run ta ló tó perí ọba tó èmi ò jẹ́ perí rẹ̀ àlàdó gbogbo ẹnikẹ́ni tí máa ń perí rẹ̀ síbi kí Ṣàngó olúkòso kó lọ pọlú tó lọ. àṣẹ tó Ṣàngó olúkòso ọba balẹ̀ jí yé gẹ́gẹ́ tó jagun lábí lọ́dẹ pọ́nmọ ìṣẹ́nu lóró. ẹ̀rọ wọ̀ baálé ilé mi Arẹ̀kújayé arábàmbí arígbọ́ tàṣẹ́gun ọ̀rẹ́ oníbàtà àkọ́kọ́ iná gorí ilé ìbẹ́jú àbúrò dàda ọkùnrin bùlàbí iná jò láàrò kò jòsà lójú ẹni tí ì sìn baálé ilé mi jọ́nú mọ́lẹ̀ lójú mi ewó lórí ọba kòso ságìrì làgìrì ọ̀làgìrì kàkàfí gbẹ́dùbọ̀ Ṣàngó láláwọn àkọ́kọ́ tó mú bẹ́ẹ̀gùn lójú jagun labí olóṣèdè àkótá gírí lọ́jẹ̀jì gbọmẹ́kùn Ṣàngó. má lè oṣù sí àbẹ tó sùn ọba ní báláyé ẹ̀rí báyìí ẹ̀rí bájá sí jámọ́ lẹ́yìn ẹkùn mi ajá jámọ́ lẹ́yìn ẹkùn kú. Àlàbí alálàpà ajagun bí ẹ ń jẹun. kábíyèsí mo forí balẹ̀ fún jì. ìjẹ́ ayé ò ní gbé ọ lọ. eléyìí tó lọ́hún ti dàfí ẹ̀yìn tẹ́gùn fi sọ. àṣẹ bàbá. ojú rẹ̀ ò tún rí bí láyé mọ́. àwíṣe àfọgbóhùn. àwọn bàbá mi aláṣekù wọ́n ní omi ṣúkútú gé ọ̀nà sí méjì ọ̀nà náà gé omi sí méjì àtomi àtọ̀nà wọ́n gẹ́ra wọn sí mẹ́rin lọ́gbọọgba dífá fún òyígíyigì tí ṣọta omi Àlàbí ìwọ ti dò yígíyigì ìwọ òkú mọ́ òyígíyigì ọta omi ojú rẹ̀ ò ní rí bí jẹ́ ayé ti fò ọ́ dá ọ̀tún ọ̀rọ̀ àwọn bàbá mi ni wọ́n ní lógúnlógún ni wọ́n ń pẹ mọ́ lọ́gbọ̀nlọ́gbọ̀n ni wọ́n ń pe ku àfè àìmètè àìmèrò ló ń jẹ́ kí wọ́n pọ̀ mejò ń kọ̀ọ̀kan wọ́n sì ní aró tó bá gbọ́n ogun ẹ̀ máa fi bẹ́ẹ̀ pa wọ́n àbírọ́ ni Àlàbí wojú mi ogun àlà tí àwọn ará Ògùn ló ń bá wa jà yìí bó ló ti ṣètò mi ò ní tẹ̀yìn wọ́n gbé wa lẹ́nu. kábíyèsí ọ̀rọ̀ ìlú Ògòrò tó ń tẹ́ mọ́ làágùn sí i àìwò làbúrò máa fúnra yín ní gbódídí sán mélòó ní ìlú Ògòrò
ìlú tó jẹ́ wípé tí wọ́n bá pa odidi ìgalà kan oṣù wọn ò lè jẹ́ tán bágàdàgbò wọn bá fojú dọdẹ ẹ̀jẹ̀ rẹ̀ ó ṣòfò dànù. kábíyèsí èmi kọ́ ni wọ́n lọ ìjà gidi àtàwọn ọmọ ogun mi pẹ́pẹ́pẹ́ ní wọ́n lọ rè kó wọn pápá mọ́ra èyí tó bá ṣagídí nínú wọn kó gbọ́n fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ bẹ́ẹ̀ ni láàrin ijọ́ méjì ẹ sì rábọ̀ ogun mi nílùú tí a ní àhín ká máa kó tinú ewúrẹ́ jiyàn ká máa mú tán àgùntàn jẹ́ ká máa fòwúrọ̀ ká máa fi sára ní dín ní kábíyèsí ẹ fọkàn balẹ̀. alálàpà o ṣe mo dúpẹ́ kábíyèsí ẹ wo gbogbo ọ̀rọ̀ tí ń kọ wá lómi ló ti ń fọ̀ wá láyà. àwòrán ó sì sọ́dọ̀ tó bá tẹ́ máa lọ. alálàpà àmọ́ mi wàá fẹ́ kí àfojú rẹ̀ mẹ́rin kò kínkín o mo fẹ́ ká ṣe gbogbo rẹ̀ ní kọ́mọ́ kóbó kábíyèsí àbí kí ló ní mo wí. olóyè kábíyèsí ló kù kó pàṣẹ. bẹ́ẹ̀ ni bọ́ bá ti ya eégún tiwọn ó ti ya ọ̀rẹ́ tèmi tí wọ́n ní wípé kí wọ́n fàṣẹ lé bí wọn ò bá sì ní síwọ́ ogun ró èmi gan òṣètàn àti sórí ìbọn kodò. Alábí kábíyèsí. ké sáwọn ọmọ ogun rẹ onímọ̀ ni wọ́n yí àgbá ìtùdà sí gbòòrò. kábíyèsí. bá a bá rọmọ tó bá sọ̀rọ̀ tó kọ̀ tó lọ́hùn ọ̀gbọ́n kọ́ ọ̀rọ̀ ń bá dínà tó. Arúlógún. Èmi ló dira ìjà láti lè gba ojú ọ̀hún kan. ọmọ àjànàkú kì í yàrá ọmọ tẹ́yà bá bí ẹyá níjọ ọ̀kàrẹ̀ àtúwárí la fi bẹ́ẹ̀ sìn ọmọ òní bá pèlè ìyá rẹ̀ kò sì ṣọdá orí Olódùmarè tó ń wò ó ṣètò ayé pé kálukú ló lójúṣe kálukú ló ní sẹ̀sẹ̀ tiẹ̀ ọba wa látọ̀dọ̀ Olódùmarè lóòótọ́ lè rí lọ́lá nù gbó ẹ̀fọn lọ́lá lágídú tiẹ̀ ló ṣẹ̀dá gbogbo wa yìí náà lóòótọ́ ni mo ti sọ pé gbogbo ìgbà yòówù tí mo bá bímọ pé lákọlágọ lògìdá bí àmọ́ gbà tó Olódùmarè ò ṣe bẹ́ẹ̀ tó jẹ́ pé obìnrin ló gùn mi èmi náà yí pinnu mi padà ńlọ́jẹ̀ ń sọ ní Arúlógún bí èéfín ọmọ ajagun mọ̀ fìtì bọ́ ṣe àmọ́ ìyá rẹ ìyàwó mi ń jọ irí jẹ obìnrin mi ń jọ irí mu aya mi ọjọ́ kẹrẹ́ bèbí sùn lọ́pọ̀ káwóore rẹ̀ ọmọ jẹ́mọ̀ rẹ̀ àmọ́ mò ń ṣèlérí fún ọ lónìí Arúlógún pé bí ayé bá ń jáyé gbígbà bá ń jẹ́gbà tí mo bá dàgbà títí tí ń dàgbà títí tí wọ́n dògbò tí wọ́n fi lọ rí báwọn tó ti lo lẹ̀ kémi gan tó máa lò tí ń lọ rí gbẹ̀kúrú jẹ́ ló ẹ bọ́ra tí ń tẹ́rí gbà sọ Arúlógún mo ṣèlérí fún ọ lónìí n ò ní fẹ́ bí mi títí tẹ́mi gan fi lọ rí báyà rẹ̀ torí pé obìnrin tá a bá fẹ́ ńlọmọ rẹ̀ wúyàn.
ìgbìyànjú tọ́kọ̀ wàgbò kí n tó wàgbò ìbàlọ́ ọ̀dàgùn àrílẹ̀yẹ ká ìbàlọ́ ọ̀dájú ìbà bínú wáyé gbogbo etí ẹ ti jẹ jagun kí n tó jẹ mo rántí ijó ẹ ṣe báyìí tí kálukú sì gbàre tiẹ̀ ẹ̀yin ọmọ yìí ẹ̀yin náà gbàre lónìí o lóòótọ́ lẹ sìn mí tinútinú àìsàn rẹ̀ èrò ká yọ kálukú ní ó débi tiẹ̀ tí ó ti bọ́lẹ̀ ewé níbẹ̀ lórí iṣu là á bọ̀wọ̀ kankan ewé orí iṣu yóò ní rẹ̀ dànù. àṣẹ bàbá. èmi náà wá fẹ́ ya ogun fún yín lónìí ẹ̀yin náà mọ̀ pa wọn ò ní yín pa. àṣẹ. èmi ni mo sọ bẹ́ẹ̀ ọkọ ò ní ya wọn bẹ́jẹ̀ lébè gbogbo ara bẹ́ẹ̀ ni gúdúgúdú fi dire ogun ọ̀rọ̀ tárúgbó bá sọ ó dègún ní tí mo sọ lónìí ó dàṣẹ bá pọ̀ ṣẹ́tura bá sí eruku oró ní tẹnu ọ jáde ní tí mo sọ lónìí yọ ọmọ yín tí pẹ́ níwọ̀ àgbọ̀mọ́rí. àṣẹ. ìkọ́ ìkọ́bálá ìkọ́ ìkẹjọ iye ọmọ tálákùn ní bákọ́rẹ́ ìgbàlẹ̀ ní kóbọ̀ bẹ́ẹ̀ bá ṣe ń yún re bẹ́ẹ̀ lẹ́ẹ̀mọ́ bọ́ re. àṣẹ. ògúnláka yóò sùn mọ́lẹ̀ ẹgbẹ́ mo olúwọ̀n náà koríkodò tí gbòjò dalẹ̀ ṣègbè lẹ́yìn mi ni ó ọmọ wọ̀nyí wọ́n sì mí tọkàntọkàn èmi náà fi tinútinú mi mo fi wúre fún wọn ẹbí wọn ní bàbá torí owó rẹ̀ mọ̀gùn kọ̀ lẹ́jọ́ bí n bá torí àwọn nǹkan ribiribi tẹ́ ẹ ti ṣe fún mi oríṣiríṣi iṣẹ́ kú ni mo ti gbẹ́ràn yín tẹ́ ẹ sì jẹ́ bẹ́ẹ̀mi náà bá fi tinútinú mi wúre fún yín kò léèwọ̀ kò sí babaláwo tó lọ yọ pọ́npọ́n balábàáhùn ìrẹ́ ẹ̀ṣẹ̀gùn kan ò ní yọ̀ dà kó lóun ọgbẹ̀mí ìpín gbogbo ń bá lóun ọ̀pá yín olúwa rẹ̀ ò ní rẹ́rì ọmọ jẹ́. àṣẹ. àtẹ́lẹsẹ̀ kí mẹ́rì omi wọlé àkúfọ̀ kèrèǹgbè ò ní mẹ́rì odò bọ̀ bá pọ̀ ṣẹ́tura bá sí eruku rọ́bà ní tẹnu ẹ̀ jáde ọyẹ ẹgbẹ́bọn yín ẹgbẹ́bọn yín. ọjọ́ ńlá lọ́jọ́ tí Ṣàngó fáwọn ọ̀bẹ́gun lójú ló dé. ẹ̀yin lẹ́ẹ̀ máa pa wọn wò nípa yín o. àṣẹ. èmi ni mo sọ bẹ́ẹ̀. bẹ́ẹ̀ bá wá jagun títí tíná ogun bá fẹjú tótótótó tá bẹ́ẹ̀ ṣe mọ̀ mí níbi táwọn akọni pẹ́pẹ́pẹ́ ti júbe oro ẹ mọ̀ pé mi lè ní gborídé pẹ́pẹ́ ọ̀tẹ̀. bí gbọ́ bá wá dí gágá tọ́nà bá dí gàgá tẹ́ ẹ bá ti ń pè mí lójú jà wọ́n sì máa jẹ yín ogun náà àjàṣẹ tẹ̀lé mọ̀ jà. àṣẹ. fúé àbámọ́dá kan ò ní dá tiẹ̀ ọmọ ṣe ọ̀ṣẹ́tura ò ní dá tiẹ̀ ọmọ gbà mo yọ̀ǹda fún yín. ìjọba àlàáfíà. lónìí mo ṣe gbòwe àwọn àgbà wọn ní ẹni àwa lọ ọ̀nà là ń kó. ilé yín bàbá mi rán mi lọ. ṣé kò le. ìyá wa kò sí wàhálà
bàbá mi ní kí n wí fún yín pé kí ẹ wá ra wọn lé o torí láìpẹ́ bàbá mi ó ṣèwúyè o wọ́n sì nílò àwọn aṣọ tó pọ̀. tó bá wá jẹ́ yọ̀ ni ọ̀rọ̀ ayọ̀ náà ni nǹkan àjọyọ̀ ni a sì jọ péjú ṣe. ṣùgbọ́n báyìí àwọn aṣọ tó wà ní orí àwọn ọmọ yìí wọ́n ṣaṣọ olówó ńlá kó wá bá a sọ fún bàbá rẹ̀ pé fúnra mi lọ ọjà ìbá wọn wá sányán tó dáa ìbá wọn wá ìlẹ̀kẹ̀ tó sunwọ̀n tó wá rí ọ̀gá pàápàá ará obìnrin ló mú un jọ́nà. ẹ mú sọ wọn ìyá wa èmi sọ́bìrì o àrùn ló gbé èfi fúnra mi ẹ dákẹ́ mú sọ́rú rẹ̀ mọ́ ẹ dákẹ́ mọ́ gbàgbé ìlẹ̀kẹ̀ o. gbogbo ẹ̀ láàfọ̀. ẹ ṣeun ìyá wa. ìjẹta ní mọ́jọ́ tó láì fi gbó èdè àgbò ní mágbò tágbò fi kàn ojúmọ́ ní mọ́kàkì tó mágbò rẹ tiẹ̀ nígbó báyìí láàgbóhùn aṣọ́kọ̀dúró ìwọ́dà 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 ìwọ́dà. arúlógún. ó bá mi. arúlógún bí èéfín ajagun mọ̀ fi tìbọn ṣe kí ló ń dánwò wọ̀nyí. bàbá mi ohun tẹ́ ẹ kọ́ mi náà mò ń ṣe ẹ̀yin lẹ kọ́ mi bó ṣe ń jagun ẹ̀yin lẹ kọ́ mi bó ṣe ń ṣàògùn etí mi máa ń gbọ́ nígbà tẹ́ ẹ̀ ń wí fáwọn ọmọ ogun yín pé bó bá dín dàjú òwúrọ̀ ọ̀la kan jágbẹ́ ìtúta ojú ogun yá èyí ni mo ní kí n gbáradì. ọbẹ̀ rojú ogun. o ò lójú ogun lọ ọwọ́ méke kó ṣe bí àgbàlagbà ọjọ́ tẹ́ bí ọ̀jẹ́ ìwọ ojú ogun bó látòní lọ ọ gbọ́dọ̀ dá ògùn kankan wò láàjìn ńjọ́kíjọ́ tó o bá dẹ́rú ẹ̀ wò ó rí pípọ́n ojú mi ọ̀kánú níbikíbi tó o bá dé àbí àyèkáyè tó o bá wà mo fẹ́ kọ́ ọmọ rántí pé ológun náà kàn lè bàbá tó bí ọlọ́mọ ìwọ náà sì lògùn náà mi nǹkan ṣó ṣé wọ́n wàá lajú mi lẹ̀ kí n pé wọ́n lọ rí gbé ọjọ́ omi ó ṣe wọ̀ èmi lèmi yan sí ogun jíjà láàyò láti kékeré ni mo ti yan sí ajagun jẹun jẹ́ má jà nínú ajagunjagun tí bẹ́ẹ̀ ń lọ Yorùbá tó ọmọ gbọ́ èwo ló bínú wọn bíi Kúrúnmí Àjàdígo Kúrúnmí tí kùmọ̀ lórun ìrú àgbọ̀wọ́ ọkọ̀ òrókò irin wẹ́rẹ́ dorí ọkọ̀ ọmọdá sí wọn jagunjagun ni lóde ìjàyè bí Ògúnmọ́lá Báṣọ̀run Ìbàdàn jagunjagun ni bíi tìmí àgbàlẹ̀ ọlọ́fà náà jagunjagun ni gbogbo wọn ọkùnrin ní wọn pọ̀ bẹ́ẹ̀ èmi ò pọ́ mi ò sí inú wọn o àmọ́ mélòó náà obìnrin tí ń bẹ́ ńlẹ̀ yìí lọ jagun tí wọ́n sì lókìkí tí wọ́n dàbí hàn tí mo wí bí wọ́n bá tiẹ̀ sí ń jagun èmi ò fi ọ jagun bẹ́ẹ̀ ni mo sọ ogun tí mo kọ́ àti bí wọ́n ṣe jagun tẹ̀mí kọ́ mo fẹ́ kó wúlò fún ọ nítorí òní kọ́ torí ọ̀la n ò fi ọlọ́rin máa fọ àyàdígun ọgbọ́n iṣẹ́ lọ́kọ̀ọ́ iṣẹ́ lobìnrin ṣe oríṣiríṣi iṣẹ́ ló wà nílẹ̀ kóòtù òjìbí tí wọ́n máa ṣe láàtọ́jọ́ mi ọgbọ́n ọ̀jagun o bí bá ń bẹ lọ́kàn rẹ̀ lọ rí parẹ́. bàbá mi. arúlógún má fi ìtìkú ṣe ẹ má fàbùkù ọmọ arúlógún arúlógún kì í ṣe ní àbùkù.
ta sì dọ́dọ̀ yọ lóbì ká ta sọ fún wọn la àbárà ràn wọn. ìyá wa kẹsì máa wò ó àwa náà kò sí ṣe pé àwọn náà àmọ̀ pé àrùn sọnù àmọ́ àwọn fẹ́ padà sọ́dọ̀ baálẹ̀ ni kó má rò bí afọ lè lọ wọn torí ẹ̀ là ṣe padà yá wa. olórí ibú ni ọ̀tá ajé ni àwọn àránkìràn níyẹn ẹ̀kúkú nìran bí ò bá jẹ́ bẹ́ẹ̀ tẹ́yìn bá mọ bí wọ́n ti ń sowó lówó bí wọ́n ṣe ń ṣe òwò tẹ́yìn ṣe ń jèrè ẹ̀ ní sọ pé ẹ pẹ́pẹ́sẹ́ ẹ gbàgbé kinní kan ẹ ṣe kinní kan ká mọ̀ wulẹ̀ sọ̀rọ̀ jù ẹ wá padà lọ báyìí ibikíbi tẹ́ ẹ bá ta aṣọ mi sí àbí ibikíbi tẹ́ ẹ bá kó owó tèmi sí ẹrẹ bẹ́ẹ̀ báyìí rẹ bá ń kó omi wá. ẹni ń dákun èmi kọ́ lèmi ò dákun orí yín tó burú lọ́rùn yín bí ìgbà tẹ́gún léwèrè tó fẹ́ gbowó lọ. ṣé ẹ ń tẹ́ kásọ̀ mi fún rẹ̀ ẹ ń tẹ́ kásọ̀ mi fún tẹ̀ràn tí gbowó rẹ̀ olórí ibú jọ ni yín olórí ibú kan náà ẹ ń tẹ́ kásọ̀ mi fún rẹ̀. ẹ wò ìyá wa àwọn èso lèwe mi ò sì já sọ lórí àwọn ọmọ yín wọ́n gbàgbé ẹ̀ ńlẹ̀ ni ìyá wa yóò lóbì lónìí ń gbé wá fún yín. ẹ gbọ́ ó lè gbàgbé aṣọ́lẹ̀ ẹ ṣàṣeun ẹ ṣeun olè ọ̀rẹ́ sẹ́rẹ̀ bí ẹsẹ̀ yẹ wàdìwàdì ìyẹn sẹ́rí pé orí yín ti burú torí pé tó bẹ́ẹ̀ lọ́jọ́ méje lọ́ọ̀dẹ̀ wọn bí Ṣàngó ò bá pa wọn Ọ̀yọ́ ò pa wọn Ṣọ̀pọ̀n náà fọ́jú yàláyà wọn ó dá mi lójú ẹ̀yin ọmọ òsì ọmọ rẹ kírun ọ̀tá jẹ. lórí àgùnbẹ́lẹ́wò tí mo ní o dúró sí èmi lójú rẹ̀ kàn bẹ́ẹ̀. jagun ojú mi lówó rọmọ mo rí àwọn ọmọ ogun tí wọ́n pọ̀ lọ́bẹ̀ ègún lẹ̀ àwọn kan dúró sórí ẹṣin àwọn kan kápọ́ lápọ̀ àwọn kan kọ́fà lọ́fà. wọ́n kápọ́ lápọ̀ wọ́n kọ́fà lọ́fà. ìjà gidi bó o ṣe ń wò wọ́n tó mélòó. jagun wọ́n fẹ́ẹ̀ tó èjìlélúgba. ogun kékeré ni mo pè èmi ọmọ gbógun ńlá báyìí ni mélòó wá làwọn ọmọ ogun tí mo ní wọ́n tẹ̀lé mi. jagun ẹ̀yin lẹ́nu ọgbọ̀n wọn ò fẹ́ jù pé káwa bíi méje ká tẹ̀lé yín kò lábà. ogun ti fẹjú báyìí o ogun ti pọnà ojú kí kálukú kápá aṣọ ẹ̀ mọ́ra ní báyìí àmọ́ ìyàrá bàbá tèmi ò lè sáfógun ìkòyí ẹ̀ṣọ́ máa gbọ́n yín ẹ̀ṣọ́ máa dìpele mọ́ lójú ogun ìran kò yí ọ̀gbọ́dọ̀ pọ̀fà lẹ́yìn àkété pé wájú bàbá wa fi gbọ́ta èyí tó bá pọ̀fà lẹ́yìn ojó ló ṣe. ọ̀dà ibi tá a dé dúró yìí ojú kan báyìí nírú la parapọ̀ so sí ẹ parapọ̀ sójú kan mi báyìí. kórókóró tí kóró mọ̀ ṣùgbẹ́ṣùgbẹ́ tó ṣùgbọ́n agogo jáwé jáwé adébáfúndé ojú mi tó abùfẹ́sẹ̀ mi rè ọ̀gárá mi lálẹ́ ọgbọ́dọ̀ kọ́ wọn Ọ̀rúnmìlà afẹ́fẹ́ gbé wọn lọ. wọ́n lẹ̀ pọ̀ irinwó ọmọ atari ọgbọ́n mẹ́rù irinwó ọmọ atari ọgbọ́n mẹ́rù gbogbo yín pákítí mọ́lẹ̀ ń pàdé òjà mọ̀lẹ́jọ́ iná ní òjò gbogbo yín kẹrù. arúgbógun bí èsì. èmi ló ṣẹlẹ̀ bàbá mi dà. ojú ogun ò dáa ní ìgbà tí ilẹ̀ ń pọ̀ ní tó jọjọ́ sórí kodò tí àwo fẹ́ dẹbọra bàbá bá pàwọ́dà ó bá tú àwo ṣe ó fi àtàkọ̀kọ̀ ẹsẹ̀ ó fi tilẹ̀ ó ní kẹyà wágùn yẹ ká lọ bà sílẹ̀. bẹ́ẹ̀ ni arúgbógun níṣe ní kẹ́ ẹ ṣe pẹ̀lẹ́ kẹ́ ẹ tẹ̀ mọ́ra o nítorí bàbá yín ti ṣe bí akọni ti ń ṣe wọ́n ní ẹranko burúkú ńlẹ̀ níbọ̀ núgbó kò jọ dẹ̀ ẹ̀yìn àgbàre ó sàn dojú àgbàre lọ. padà ẹ wọ òrìṣà wọn bẹ èmi arúgbó bí èmi ò jẹ kó sódò torí pé ọ̀ṣẹ́ sá ọ̀ṣẹ́ ò sá ọ̀ṣẹ́ ò débi ìjà tẹ́bí pọ̀ fún
ìrìṣà tí ń kọ́gun rẹ̀ lú ẹ̀ mọ́ adíọ́fẹ́ di òkò tí ń kọ́gun rẹ̀ lú ẹ̀ mọ́ ẹ di òkò pọ̀ rúbọ̀ Jagun Àlàbí ìwọ náà rú tiẹ̀ ó sì dandan kó o tọ́jú òkú bọ̀ Jagun Àlàbí alálàpá o. bọ́wọ́ bá jagun ẹnu apádà wọ́n náwó yẹrẹyẹrẹ ọ̀run wọ́n náwó yẹrẹyẹrẹ ọ̀run ojú onígbàdámọ̀ ní sọ́mọ lè jagun abẹ màyún rẹ má bọ̀ rẹ. ìwọ ló ń gbógun ọ̀nà dèmí àwọn kan ti pẹ́ bíríkótó wọn làwọn fẹ́ wọ ọjọ́ wọn wà ní orí àwọn kan tó bíríkótó wọn tó pàṣẹ ọrùn wọn lọ ní wọn padà bájà nàkú rẹ bá fìbínú wọlé ẹkùn wọn bá mi nídìí ogun. ẹnu rẹ sọ̀hún èmi ò ráyè jọ wọn pa ọ́ ni. májèlé tí wọ́n ní ò lè ṣàmọ̀dún àràrà ní mòró májèlé ṣàmọ̀dún o ọwọ́ odù ló wà àràrà ní mòró. Jagun Àlàbí alálàpà ajagun bí ẹni jẹun orí ilẹ̀ ìmí alálẹ̀ ló wà yìí o ọmọ bíbí inú Mojóyin àwọn oníwọ̀n rẹ̀ sálùgì ọgbà mi sì ti gbà á ẹ̀jẹ̀ bí ni mo ro mi ò fẹ́ kídìlé mi parun ni mo ṣe ràgàbọ̀ ọ́ bí abiyamọ ṣe ń ràgàbọ̀ mi mo ti padà lẹ́yìn ìlú ti pẹ́ nítorí wọ́n ti gbàgbé àdéhùn wọ́n gbàgbé ìlérí àti àsọsílẹ̀ tí wọ́n bá èmi alálẹ̀ ṣe. alálẹ̀ lè ẹ dákun kẹ dábọ̀ kẹ fi yèdè nù ẹ fi yèdè gbogbo ara
yẹ kẹ́ ẹ mọ̀ pé ọmọ èké mórí jẹ kọ́ mọ̀ra lọ́wọ́ òròmọdé àwọn aráàlú wa ní ọmọ wòdì ìyá rẹ̀ tó máa sá ọ̀jẹ́ fi yín ṣeré ẹ dákun ẹ má jẹ́ ìlú yòrógùn gbóná ẹ má fi wálẹ̀ sínú ewu ẹ dúró tì wá kẹkẹrẹ bí baba ṣe dúró tọmọ ẹ bí gba láàmú ṣe fọwọ́ tẹ̀ bọ́ ògiri támọ̀ lọ́wọ́ támọ̀ lẹ́sẹ̀ tẹ́ ẹ wo ibi tó tutù tẹ́ ẹ gbámù sí bẹ́ẹ̀ ni ẹ ṣe dúró tì wálẹ̀ yìí àmọ́ àwọn akínlọ́nu èmi lakíbọ̀ èmi àlàbí alálàpà ajagun bí ẹni jẹun èmi wá ń ṣèlérí fún yín lónìí níwọ̀n bá àgbà tí mo sádi ọgbà yín tọ́gbà yín sì gbà mí tẹ́jẹ́ rẹ́yìn òdì gbogbo tẹ́ ẹ má fẹ́ ní mọ fún yín gbogbo tẹnu jẹ́ ń máa mú wá àhín n ò ní jẹ́ rárùn epo n ò ní jẹ́ rárùn yọ̀ bẹ́ẹ̀ n ò sì ní jẹ́ rárùn omi ògbẹ́ ò ní gbẹ́yìn gbogbo tí mo wí lónìí ẹ̀jẹ̀ ni mo jẹ́ ń wájú yín tí wọ́n sì máa mú ṣẹ. àṣẹ òrìṣà lẹ́nu mi o àṣẹ òrìṣà ẹnu mi èyí bàbá ti wí ní ìrúnmọ́lẹ̀ gbà àṣẹ òrìṣà ẹnu mi ẹ ṣeun o ẹ ṣeun o. bẹ́ẹ̀ ti lọ nì. Arúlógún òun lé mi ní mo ṣẹ̀ṣẹ̀ tó pẹ̀lú bàbá rẹ ni. ẹyọ mọ. aláwọ̀ orí mi o aláwọ̀ orí mi o mo lè rí akínú mi mọ́ máa dùn o. Arúlógún ajagun má fi tìfọ́ ṣe ìwọ́dà ń bọ́ tí ń bọ̀ Arúlógún ń bọ́ tí ń bọ̀ Arúlógún eléwo lọ́bọ̀ mọ̀ ìjà ta lọ́nà ńlọ́mọ. Àdìpàtú lọ́wọ́. Aláwọ̀ lọ́lọ́yè oyè ọmọ abẹ́ṣe ẹ̀ṣọ́ kò yí ọmọ àgbà tí ń dáná yàrùn ọ̀tẹ̀ oyè yíyà ọ́. ọdún ọ̀yà ọ̀dọ̀fin òsèré oríjìyàn bí a ti ṣe mọ̀ pé balógun wa kó tó gba owó èyí sórí ó láti sọ ogúnlẹ̀ sọ́dọ̀ tiwa náà à ń yọ̀ sí bàbá wa lọ́rùn ni o gẹ́gẹ́ bí a ti ṣe mọ̀ pé ọwọ́ gbígbẹ kan kò má tẹ̀ àti fúnra rẹ̀ rẹ̀. àwọn tí wọ́n ní. Àlàbí Jágún kábíyèsí dáwọn lóhùn kẹ ẹ pẹ́ fún wa èmi náà ti múra wọn lọ torí mo mọ̀ pé bí bá a ṣe ọba ṣe kí n bá a lọ. Arúlógún bí èéfín ajagun má fi tìbọn ṣe kí ni ọ̀dà àwọn ọmọ ó béèrè. ẹ wá
ọwọ́ mékèmé fún yín o. kàn náà fọwọ́ àgbà ọ̀kàrẹ̀ kábíyèsí o kábíyèsí o. ọ̀dọ̀fin tó bá ń pẹ́ kàn kì í yá gbà ló kò fi ṣàdúrà fún mi. olówó lolóye àìfòye kábíyèsí olúwa ni o kábíyèsí o ọ̀já lọ̀já òwò rí gèlè ní gèlè rosùn adé abẹ́yẹ kékeré orí ọ̀rọ̀ ó ń ṣàwọ̀ lọ sílé ọlọ́fin ìjẹ́kìlẹ̀ ọlọ́fin pè mí mọ́ rẹ àpèlà àpèyìn lọ́lọ́fin pè mí mọ́ rẹ jagun alálàpà ajagun bí ẹni jẹun oyè tó jẹ lónìí kò ní hun ọ. yóò mọ ọ lórí àjẹgbó àjẹtọ́ kò ní wọn kábíyèsí o. ó yá jagun mo bá dúpẹ́ o kábíyèsí o. kábíyèsí o. mo kí yín tẹ̀ṣọ́ tẹ̀ṣọ́ mo kí yín tológun tológun kábíyèsí. balógun kábíyèsí. oyè tó jẹ lónìí àjẹgbó àjẹtọ́ ni àjẹfọ́ pawó ọtún ọ̀dọ̀fín béèyàn ò ṣeun àní pò ṣeun jìgàn tó gún jìgàn tó dé àbógun làákàrí ọ̀tẹ̀. ogun bàbá yín ni wọ́n jọ jà lẹ́lẹ́rìn kó wọ́n bímọ tó ń sọmọ lábẹ́dógún. ṣèbí torí pé wọ́n ṣe eré náà ṣe fo ìdá ọlọ́lá lónìí kì í ṣèmi nìkan o ẹnìkan kì í jáwádé o gbogbo ohun tó bá rí tí bá ṣe àtèmi àtàwọn olóyè mi mo wá ń ṣèlérí kan fún ọ lónìí pé tí ayé bá jẹ ayé tí bàbá ń jẹ ìgbà oyè balógun tó jẹ tó gbé wọnú lẹ́yìn lónìí wọn ò ní papò rẹ̀ dá sí ìdílé mi. ẹ ṣeun àṣẹ ẹ ṣeun o ẹ ṣe mo dúpẹ́ o ẹ ṣe o. ìran àwọn bàbá rẹ ni ó ń kò yọ mẹ́rù fìṣọ̀fìṣọ̀. mo jẹ ayé ẹ lọ. kábíyèsí mo dúpẹ́ lọ́wọ́ yín o dúpẹ́ o ẹ̀yin olóyè mo dúpẹ́ lọ́wọ́ yín o gbogbo àwọn tó ti tẹ̀lé kọjá gbogbo wọn pawọ́ pọ̀ wọn bá yín gbẹrú àgbà lórí wọn yẹ rílẹ̀ bàbá yín ṣe dáadáa ẹ̀gbọ́n tí fàkàn wí ni ó ní ọta abẹnusóró adébá fún bàbá yẹ̀kúyẹ̀kú tí wọ́n ń pè lọ́yẹ̀kú jẹ́ kí ni ọ yẹ kú nù lórí àwo èjì ọyẹ ìbá yẹ fìríǹdì ọ̀kẹ́ alọ́kó lóhun kígbe ni. ẹ ti ẹ̀ pọ̀ iyún ò ní wípé ẹ̀yin wọn tó da tó báyìí ẹ̀ ń bẹ nínú oko yìí iyún ti ẹ̀ dá. ẹ wo ẹ bẹ̀rẹ̀ sí ní máa túrò yín mò ń pa láṣẹ ni wọn ò dá lábàá ń fẹ́ ṣe ẹ̀ ná fẹ́lẹ́fẹ́. jàtù mi ní sẹ́yìn ìrọ̀wọ́lẹ̀ wà ń tún nìsín mo lérò pé orí yín ti burú lẹ́yìn tẹ́ ẹ jà wá lólè ẹrù ẹ tún wá lé ẹ jà wá lólè ara mo ti wá rí i dájú pé ẹ̀mọ́ ni tí ń bẹ wájú yìí lẹ́ẹ̀mí arúlógún bí ẹ̀fín obìnrin kákáká bí akọ sẹ́mi fi wọ̀n gbogbo ara tìjàtìjà lẹ́ẹ̀mí náà mo wá ń pa á láṣẹ fún yín ní báyìí nítorí a kì í gbọ́ pẹ́kẹ́ lẹ́nu eku a kì í gbọ́ pẹ́kẹ́ lẹ́nu ẹja bẹ́ẹ̀ a kì í gbọ́ túfẹ̀ lẹ́nu ìgbín ajá tí ò lọ́mọ nínú kí
kì í fọhùn ẹkún tẹ̀jẹ̀ báyìí ń lọ́mọdé bá mọ̀ ọkọ̀ lábẹ́lábẹ́ ẹ kọ́ bọ̀ wọ yìí lẹ̀ ẹ dúra yín kẹ́ ẹ dúra yín pa dákun akọ àbọ̀gọ́ náà bá sàn gbà. ó ti bá tó gbà báyìí. ìtọ́ pàṣẹ rẹ̀ lọ ọgbọ̀rọ̀ gbé lọ. ẹ dákun mọ́ nígbà sọ wọlé lẹ́yìn arúgbó bí ẹ̀bí fúnra mi. aláboyún kan ní bẹlágbàlá mi ní rọbí lọ́wọ́ mo wá ní kí n sáré jáwé abíwẹ́rẹ́ fún un lẹ́bọ̀ọ́ ọ̀dàn àyìn. yóò sì bí wẹ́rẹ́. àṣẹ. wẹ́rẹ́ tí wọ́n bọ́ lára agi tí enigi la yóò bí wọ́n. àṣẹ. ní sí láṣẹ. àṣẹ o. ẹ̀rí iṣẹ́ ìgbọ̀nsẹ̀ ní èyí tí èmi náà ló gbà tó lọ jẹ́ àyìn bá. balógun ọmọ mi arúlógún ń kọ́. arúlógún má fi tìbọn ṣe arúlógún ò sí ńlẹ̀ yìí mọ́ ó ti wà nílẹ̀ òdì kejì ó ti lọ rí ṣiṣẹ́ ajé tiẹ̀ tó fẹ́ yàn láàyò. balógun so o ti gbàgbé nǹkan tí mo bá bọ̀ látọ̀dọ̀ Fálóyin ni. gbágbágìrì òjò nílégún wọlé tìsán adé afálára ó bọ ọkàn fọmọ yẹ ẹbọ ni wọn ní kàn ṣe ǹjẹ́ alára ló ń yẹ àfìbí ṣùṣù afárá bí ẹni sàwọn alára ló ń yẹ ọ̀tọ̀ ló ṣe mò ń bí nlé o rámi bí lóko mo yọ̀ fún ẹ tán o mo yọ̀ fúnra mi. ifá sọ pé a kì í kú oríire lórí nǹkan tá a dáfà sí i ni ẹ bá nílò bímọ yìí àwọn máa ń sàmú ètùtù kan láti fi túbi dànù wá. Ìfálóyin kí wàá ní nǹkan ètùtù ọ̀tá wà wá báyìí. tí wọ́n sọ pé ṣe ń tó fọ̀ ká tètè sí lọ́jọ́ kókó ẹ gbọ́ nítorí wípé ọwọ́ ìpẹ́sà kéèké onígbẹ̀yìn pẹ́sì ipò tó wà ń pè é sí ipò tá a fàágùn kò sí wàhálà wọn wá lọ́wọ́ rẹ̀ yẹn dé àti àmọ́ wá kó kìlọ̀ kan o wọ́n bá ti bímọ tán ẹ jẹ́ kí ọkọ rẹ̀ mọ̀ kẹ́ẹ̀sì tẹ́wọ́ ìyá ọmọ kan létí pípọ́ ọmọ tó bí o ẹgbẹ́ kò gbọ́dọ̀ kó ìlú ìlú ìlọsílùú mi títí tí ó fi lé lọ́gbọ̀n ọdún bẹ́ẹ̀ bá ti ṣe ìlú tán kò sábẹ́ mi. ó ṣàlàyé fún bàbá rẹ̀. títí tí èèpọ̀ ọmọ ọgbọ̀n ọdún pé kò gbọdọ̀ kọjá rè lú òdì kejì balógun ọkọ̀ kú o. wọ́n wí bẹ́ẹ̀ gbà náà lọ́wọ́ arúlógún tẹ́ ń wo ẹyẹ kẹ́ ẹ mọ̀ póbìnrin ni ó burú inú ẹ le dunú èmi bàbá tí mo bí lọ ọmọ tí ó sì jóbìn tó fẹ́ gbọ́wọ́ líle ó fẹ́ yáwọ́ oògùn n ò gbọ́dọ̀ fààyè lẹ̀ fún un ṣé ẹ mọ̀ wípé tó bá tiẹ̀ jó ọkùnrin ni inú mi ìbádòkó di ajagun jẹun tóbìnrin ti jẹ́ mímí ní ó bọ́ọ̀lù òdì kejì kọ lọ rè kọ́ṣẹ́ nígbà náà lọ́hùn tí ẹ sì sọ ń pa ti Fálóyin bí àdó wọ́n lè tutù láàṣì àti ti ṣètùtù gbà ti ṣètùtù ìgbàgbọ́ tèmi sọ fún mi pé ètùtù ti gbà ńgbà náà mi ò dúdú sí tọmọ ní kejì. balógun ìgbàgbọ́ àwọn kan ni pé ìgbọràn sàn jẹbọ rúrú lọ láì mọ̀ pé ìgbọràn gangan òun ni bàbá ńlẹ̀ ẹbọ rírú.
gan-an odidi ẹbọ rúru ni àmọ́ síbẹ̀síbẹ̀ ń gbà àti ṣe ètùtù tí ẹ ní àṣẹ o. ẹ má pẹ́ o ẹ àjọ dàjọ kò má pẹ́. ìyá tí ò nílò ẹni o tí ò lè mọ iyì wa tí wọ́n ń bẹ̀ èmi ò kú lè bẹ̀ ń tèmi bí n bá sì wá retí ẹ̀ sí tí n ò rí mímọ̀ lọ. ayé mi alógún ọmọ yí ara rẹ o. níwọ ẹrù tí wọ́n gangan ń bá àyàn lọ́tọ̀ tó jẹ́ pé èmi gangan mo ti gbọ́ lọ́gàá mi owó wa bẹ yóò fò yóò ṣìwò ló ń bẹ èmi ò lè bẹ ń tèmi o. ilé ìtura tèmi bẹ iye owó tí pera rẹ ń yà á lásọ ìwọ tó yẹ kó tọ́gà fún mi gangan tó yẹ pé èmi gangan mo ti gbọ́ lọ́gàá mi owó wa bẹ yóò fò kò bí kan rí kò ní rú wa kò lè mọ iyì wa kò yẹ kó pa ìṣe ìyún gangan ló wá ń bẹ̀rù ìyún tó jẹ́ kó tó bá rí ọ tán tó bá mọ̀ bẹ́ẹ̀ mi ṣe mọ̀ èmi kínní bí mo ṣe mọ̀ ìwọ tí mo sì gbà ní ọ̀gá tèmi èmi ohun èso ọ̀gá mi látijọ́ yìí o ni ìwọ wa ń bẹ̀rù ó rí pé n ò bẹ́. ọ̀rọ̀ tó sọ ohun ti pọ̀ ju o pé ìyá àwọn òbí mi ọ̀rọ̀ ń pọ̀ o torí tó kọ́ mi gbọ́gbọ̀ngàn báyìí bí ìṣèrèlé tí fún bàbá mi pé ìyá ìlé mi o tó bàbá mi ò ní gbà mí gbọ́ bàbá mi ò lè mi mo dá wàhálà alẹ́ pógún ní gún mi. tí kàn ń ṣe mí ni pé ìyá mi ni ìmọ̀ bí ìṣèdélé o ìmọ̀ bí ìṣèdélé bí mo ti wà. ọmọ tó ṣe rí ìsìn bóyá kí ìwọ jẹ́ kíwèé èmi rẹ kájọ lórí ilé bàbá mi ká ṣàlàyé fún wọn ohun tójú rẹ tó pé mi kọ́ mo dá wàhálà alẹ́ o bàbá tí a kúrò lọ́dọ̀ bàbá mi èmi náà wà á tẹ̀lé lọ ilé ìyá rẹ á ṣàlàyé fún wọn. dákun sí kò sí pé àti ìtẹ̀lé ọlọ́lẹ̀ bàbá rẹ kọ́ ló ṣòro àmọ́ tí n bá tẹ̀lé ọ sí bàbá rẹ ò ní sọ pé mi mò ń kọ́ nǹkan púpọ̀. bàbá mi ò lè dá ọ lẹ́bi dákun já lọ. olórí burúkú àrí ìkẹ́ ń bo ló gbà lọ. dákun wọn fi ń lọ. mo sọ fún ọ alùpùpù dákun tí ó sì nínú kò bá mi tí ó sì. òye ojú kọ́ mi orí mi jìde jọ gbogbo ara mi ló wù. Arúlógún ó sì mọ́ dójú tì mí. ṣé ọ̀rọ̀ yóò owó tó pera rẹ̀ ní ìyá lásọ ló wá kó sáyà tó wá kẹ́mi ara rẹ̀ sókè báyìí mọ̀ para rẹ̀ dànù. mo kàn mọ́ wojú yín ni pé kọ́mọ́ dàbí pé èmi nìkan ni mo. Ìgbọràn rẹ sí mi dáadáa ó ti pé ogún ó ti dáná ọ̀tẹ̀ ó ti di dandan kọ́tẹ̀ ó tẹ̀ ọ́ rí àdéhùn tí ń bẹ láàrin mi rẹ ti yẹ o mo sì ti múra tán láti dojú ìjà. Arúlógún bí èéfín ajagun má fi ti bọ́ sí ṣé kò sí kí ló ń wá ní àyìn. ìwọ kọ́ ni mò ń bá wí ni e. ẹ dákun kí ni gbénu ọmọ ìrí. ọmọ ẹ ti gbàgbé pé kò sí bọ́ méke ṣe lè tètè jí dókòtó oko ní ọ̀pá kùkùté kí ni gbénu ẹ rí. àṣàṣà ráńdè mọ̀jèsí ń ṣe mọ̀jèsí bí ogun àṣọ ọ̀run rọ̀ bàbá ọgbàdì ẹ̀ mọ̀jèsí bọ́kọ̀ bí yàrá rẹ̀ ń lọ rẹ̀ tamọ́ra ogun gbóògùn ọ̀bà tiẹ̀ gbèjà kí ni gbẹ́kúdè fẹ́ ṣe fẹ́ yẹ tọ́gbọ́n mẹ́yẹ lọ. ara òkìtì lọ ń dálẹ́kù lé ọ̀bọ ọmọ tí wọ́n ṣe fún ọ ọmọ tí wọ́n ṣe fún ọ ọmọ tí wọ́n ṣe fún ọ. wọ́n máa dára o ẹbí ń tí ń la bù fún ọ lọ ní òṣìrú rẹ kẹ́tẹ́pẹ́ ògì ń kọ́. agbákalásà ọ̀tẹ́mọ̀rìwọ̀ pẹ̀mọ́yẹ ọ̀tẹ́mọ̀rìwọ̀ pẹ̀mọ́yẹ òdígbò níyàn gàn lọ́sàbá fún ọlọ́gbọ̀mọ̀ sọ́nbẹ́nu abẹ́rẹ́ ti lọ rèé gbòòrò náà. ẹ ṣeun náà ní Arúlógún
ó ń yé mi bọ̀ àbí ọmọ ẹ rò pé nǹkan kan bẹ láàrin èmi àti ìyá aláṣọ ni. ẹ ra ìyá. mo ṣe bẹ́ẹ̀ ti lọ ni. Arúlógún òun lé mi ní mo ṣẹ̀ṣẹ̀ tẹ́ tó pẹ̀lú bàbá rẹ ni. ẹyọ mọ. Arúlógún ajagun má fi tìfọ́n ṣe ìwọ́dà ń bọ̀ tí ń bọ̀ Arúlógún ń bọ̀ tí ń bọ̀ Arúlógún. Tí ò lè sùn kówó rẹ̀ ó sùn kí n sì gbowó ẹ̀ lé lọ́wọ́ kọ́mọ̀dé pé yóò mọ̀ tójọ́ jagunjagun kí pé mo jẹ́wọ́ aṣọ irọ́ tí ọmọ jẹ́ mọ́yàn Olódùmarè mọ́mọ́ jẹ́ wọ́n pamọ́ ni o àmọ́ síbẹ̀síbẹ̀ olè ò ní dàgbà kó mọ̀ sí lójoojú rẹ̀ irọ́. ọwọ́ aṣọ mi di ọlálérè nù ìfẹ́ rẹ lọ́kàn mi ṣé ló pè sí ọ̀wàrà o ṣé bẹ́ẹ̀ ni òun náà nígbà tàbí. wo àwa ti yanjú ọ̀rọ̀ wa bí bẹ́ẹ̀ bá ṣe tán kẹ́ ẹ wí fún wa pé èmi náà ti ṣe tán padà yà. ọ̀rẹ́ mọ̀ ọ̀rẹ́ lé. ayé tí ẹ lè jọ dúró. lóòótọ́ yà á lè fira wálẹ̀. àwọn àdá àwọn torí ọ̀rẹ́ mi ò ẹ̀wọ̀n àjẹ́ ọ̀rọ̀ wá sẹ̀ wọ̀ láti. jagunjagun àbí ajagun àbí kí ni wọ́n ń pè é ṣégbà tá a pè é pé kó wá dáàbò bò lù yìí ǹjẹ́ a ní kó wá máa lọ kojú ìjà sáwọn àwọn aráàlú yìí ni lọ́nà ibi ló ti gbé pàlàpàlà yìí wá ṣáàbẹ̀ ń ṣe ilé tó ń jẹ yìí ni. ó jẹ́ gbé gbogbo ẹnu ẹ̀ sọ háùsì wo lọ́ọ́ ṣe tí ẹ̀ dúró bí agbára bá tiẹ̀ wá ń gùn ọ́ bí ẹlẹ́gùn ṣọ̀pọ̀nà bọ́ọ̀ bá wá ríbi dojú ẹ̀kọ́ sáwọn aráàlú ni wọ́n wá ní ọmọ àfi bájà ni. tí ẹ̀ dóná jagun alálàpà kí wọ́n ti wọ́n pè ọ́ nígbà tó o bá tiẹ̀ wá pa gbogbo aráàlú ìtàn òòjọ́ tó mọ̀ bí ọ́ o ta ló fẹ́ dáàbò bò. ọ̀yẹ́ mi ò kábíyèsí o kí ló tó dé. jagun ni. jagun alábí alálàpà ní gbàgede bí ṣe ń bẹ́ẹ̀lì ọmọdé bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀lì àgbàlagbà ẹ̀jẹ̀ ń sàn gan kábíyèsí ní gbàgede. kí ló dé sọ̀rọ̀. kábíyèsí kábíyèsí kábíyèsí. èrè lábẹ́ ẹgbẹ́ gírí ẹ má jọ bàjẹ́ ẹnu lábẹ́rẹ́ bí táṣọ ṣe.
tí apòhùn mi wí. agbọ́. ó ní ẹ̀sọ̀ pẹ̀lẹ́ lẹ́jọ́ ń gàgbọ́n kábíyèsí ẹ̀dá. arákùnrin tó bẹ̀rẹ̀ yìí ó lóun rí jagun tó ń bẹ́rí àgbàlagbà tó sì ń bẹ́rí ọmọdé ń gbàgede kóhun tó mọ sáré bọ̀ láàfin. ẹni tó dákọ ló dó wájú wa yìí. àdìtú lọ̀rọ̀ yìí o ọba tó àdìtú lọ̀rọ̀ yìí o ó nílò gidigbo ọlọ́gbọ́n ní ọjọ́ ọ̀mọ̀ràn ní ọmọ ọgbọ́ ẹsẹ̀ pẹ̀lẹ́lẹ́jọ́ gẹ́gbọ́n. iná jó títí wọnú igbó iná kù. òórùn rànràn ó re páró lọ rèé wọ̀ sí. mẹ́ta làdó àwọn ìyá mi olódòdẹ kẹ́sẹ̀ǹgbẹ́. èyí tó fọ́ èyí tó yá. ìkọ́ tó kù ni wọ́n fi ń sọmọ aráyé lóore. ẹ má dojú ìjà kọ mí. kí n mú ṣe. Alábí. kábíyèsí. mọ̀rẹ́lẹ́ bó bá dọjọ́rọ̀ kan yọjú sí mi. àdìtú lọ̀rọ̀ yìí o ó di ìlú ògidìgbò ọlọ́gbọ́n lọ́jọ́. kábíyèsí o. ẹ wá. ṣé wọ́n sì rí i pé lóòótọ́ ojú rẹ̀ ọ̀sẹ̀ dábàá yóò gbé ajagun lórí. Ọ̀rúnmìlà ọmọ alẹ́po lọ́bẹ̀ wọn ọ̀jàdí alẹ́ran lọ́bẹ̀ wọn ọ̀jẹran fífi alákẹ́dùn ọmọlé alágbẹ̀dẹ òrìwọ̀yà ibi wọ́n gbé rọgbà ahún dáhùn ibi wọ́n gbé ràwọ̀lọ̀ lọ́lẹ̀ dèrè ọ̀rọ̀ tí jagun àlàyé alálàpá tó bá bá sọ ifá tó bá rírẹ kó wí tó bá rí ibi kó wí ilé ọ̀sẹ̀ kí bí ròkèrè kó lọ rè sọlẹ̀ sí kéré ògúndà ọ̀kọ̀ràn rèé ilé lórí ifá ògúndàfò ó lọ̀kọ̀ràn ọlọ̀kọ̀ràn fò ó lò tìrí bá mú adé bá ṣe pé tí sọmọ dáràn dáràn ọ̀rọ̀ nífà sọ pé òun rí yìí bẹ́ẹ̀ ni ifá ní àbámọ̀ a ò ṣe àṣetọ́ dà á pọn jáfọ́n lọ́jọ́ èkúté tó lọ fọlọ́pọ̀ jóyè jagun ifá sọ pé o ti gbàgbára tó pọ̀ jù lọ́mọ rẹ lọ́wọ́ alágbára yìí ó yọ lẹ́nu torí ifá ní òtúrá làwọ̀ àṣeṣá ó ní ọkùnrin àwọ̀ àṣejù ó ní òun gbogbo ìwọ̀n ló dùn mọ́ tí afá já tí ṣerú oníbodè níwàrún ìyá ẹ̀yìn alálẹ̀ gbà wá o àyàfi tí mo bá dáṣe kúrò tó ṣà ìgbà. ó ti dàgbà àgbà ó ju ọ́ dà. ẹni ọkọ jáwé ẹni ọkọ wàgbò tó ń ta àwọn àgbààgbà tí wọ́n tẹ̀lé bí wọ́n pawọ́pọ̀ wọ́n bọ̀ gbẹ́rú àgbàdo rí. wọ́n mọ̀ pé mi gan mò ń fọwọ́ ara mi síra mi. bẹ́ẹ̀ni ìdí náà gan tí mo ṣe pè ọ́ ìkíni tí mo ṣe sí. gbogbo yín lẹ́kún mọ̀ pé n ò bí méjì. ìkúnṣo náà ni mo bí tólódùmarè yọ̀ǹda fún mi. àwò sọ wá dáa kọ́ jẹ́ pé mi tí mo bí náà ni òun ó sì pa ọmọ òun dànù. ọjọ́ra wọn orí bíbẹ́ kọ́ lóògùn orí fífọ́. ọ̀dà ifá lóru ọ̀rọ̀ ló wá délé ìkíni nǹkan tí mo ṣe sí. Ọ̀rúnmìlà wò ó n tá a bá ṣe sí o.
ká máa bọ̀ lọ́dọ̀ ẹ̀yìn alálẹ̀ mi ó ní èkìtì gbogbo ìrẹ́lẹ̀ ó ní àparò òmọ̀wẹ́ ń gbójú ọlọ́run kẹ̀rírí kẹ̀rírí díá fún òun mi làwọn olúwa mi àgbọnnìrègún bàbá ń ṣe rere láyé wọ́n fi ibiṣu bàbá lálàdé ọ̀run ó lẹ́ni tó fi ibiṣu bàbá yìí ń kọ́ ó ní alálẹ̀ láàmà sàlé wọn lórí alálẹ̀ ó ní apásá lórí tó bá rí mi kíbi kó máa sá alálẹ̀ láwọn máa sàlé wọn lórí alálẹ̀ gbogbo ohun tí ń bá ń jẹ́ ìdíwọ́ tí ń fa wàhálà náà lù wá Ajípatú ẹ fi hàn wá. kọjá òun ni. bàbá gbogbo bí wọn ṣe bẹ alálẹ̀ òun mà lápẹẹrẹ fálálẹ̀ fẹ́ dáhùn. ìfalóyin bí àdó èèyàn tó bá mojú òkú ní padì nílé pé lórúkọ kàkó yádìyẹ dákun kábíyèsí àdúgbò alálẹ̀ dákun ẹ dákun kẹ ẹ dábọ̀ kẹ fi èdè náà ẹ fi èdè kù ẹ fi èdè gbẹ̀gbẹ̀ orúkọ bí orúkọ tí wọ́n ń pè fá aláwòrò màjà orúkọ tí a pọ̀ ọ̀ṣà ayaba rẹ́rìn wọ̀lú orúkọ tí a pọ̀ sùn ẹ̀yìn ẹ̀kúkú ló ní kí gbogbo ọ̀rọ̀ burúkú náà ní kó máa kú dànù alálẹ̀ ẹ̀yọ́ ló ní ẹ máa yọnu sí wa ẹ yọnu sí wa ẹ dákun ẹ jẹ́ kọ́rọ̀ yọ̀ tán ó ní báṣẹ́ bá mo mi ń ṣe ní tọ́nú àṣẹ bí gèrè bá mo mi àjò dànù bọ́mọ kéékèèké bá lọ rè bá wọn lọ́jà yéṣu lọ́yọ́ báyìí ní tọ́nú gbà wọn alálẹ̀ dákun ẹ dákun. àwọn pẹ̀lú mi ò ẹgbẹ́ ìgbẹ́. alálẹ̀ ṣe mo dúpẹ́ pé òkun mo wúrò yín ẹ̀ṣẹ̀ wọn ẹ bò ló ti wá jẹ́ kí lọ ṣẹlẹ̀. Ìfálóyin Awógbèmí àwọn aráàlú Ajípatú ìṣèyàn gidi ọba Adéríbigbé ológo ṣẹ́kejì ti ìlú Ajípatú gan-an lẹni tó yẹ ká máa pè ní àìdáa nítorí òun lè pẹ́ dá tó dá gbogbo èyí sí. ṣé ká ní kì í ṣe pé mo fàrokò ránṣẹ́ sí yín bẹ́ẹ̀ ṣe kàn tẹ́ ẹ̀ ní wàá fínú. kábíyèsí kí là á wàá ṣe ṣé bí wọ́n ní bí ò bá ṣẹ́dán kò sóṣùgbò bí ò sí adé alájàlẹ̀ láàfin kò sọ́bà bẹ́ẹ̀ sì ni kò sí jòyè pẹ̀lú. bẹ́ẹ̀ni. ẹ̀yin olóyè àbí kí mo wí. bẹ́ẹ̀ kúkú ni. ẹ dákun ẹ má wàá jẹ́ ṣe bẹ́ẹ̀ bí ò bá sọ́bà tí ò sólóyè láàrin ìlú ó bàjẹ́ ìlú ó sì dàrú àti pé báwo ni adé ìyọ́ wa ṣe padà wọnú ìlú wa. ẹ̀yin olóyè ẹ jẹ́ àtúnṣe báyìí torí a lè máa wò kí gbogbo nǹkan máa bàjẹ́ báyìí ẹ jẹ́ ká forí korí ká fi kùn lukùn ohun tá a ṣe
tí adé alájàlẹ̀ wa yìí tí ó fi padà wọnú ìlú wa yìí wá òun ni kẹjẹ àmúgbọ́ àti pé pàápàá àjèjì ọwọ́ kan yìí kò gbẹ́rù dórí. ẹ ṣeun. ẹ̀yin ni. kí ló dé. ìyá wọn ò sá ṣàdédé lára àwọn kan tí wọ́n ya wọ̀lú bíbà wọ́n sì gbádé alájàalẹ̀ lọ. adé alájàalẹ̀ àṣà ìlú bàbá mi. bẹ́ẹ̀ni wọ́n gbé àṣẹ ìlú bàbá mi lọ. kábíyèsí mo jáyé. ẹ fọkàn balẹ̀ ó dá mi lójú gbangba àwọn ará àbàtùpà ni wọ́n kọ́ náà tẹ̀ ìjọ ó sì di dandan kí náà wọ́n jó wọn pa èmi Jagun Àbẹ̀ní lákẹ́ bí ẹkùn wá tẹ̀ lójúmọ́lẹ̀ wọ́n ti forí jalè àgbọ̀n ó sì di dandan ká gbọ́n tàwọn pa èmi mọ̀ sọ bẹ́ẹ̀ fún Jagun Àbẹ̀ní ó ṣe jẹ́ ká ṣe sùúrù ká má fi wàdùwàdù rédà lórí ìkọ́ akébí ẹkùn ẹmú ẹkì ẹwọn bí ọ̀rẹ́ ló pé ni. ẹ padà níwájú àwọn wo níwájú èmi Jagun Àbẹ̀ní ní tí ń ké bí ẹkùn ń ké bí ẹkùn lásán ni kì í ṣẹkùn ìjẹ́ kó mọ̀ pé wẹ́lẹ̀ mi èmi ò lẹ́nu tí wọ́n mú jẹ́wọ́ ìgbín ni mi wọ̀n nírun àtù eégún ni mi wọ̀n lẹ́ran adìyín mọ́ ajá rẹ̀ tó bá lò wọ́n pọ̀pọ̀ lọ́wùlẹ̀ rútọ́ lẹ́nu yìí pọ́sẹ̀wẹ́ rẹ̀ olóhùn orin kankan rẹ̀ olóhùn ọ̀rọ̀ bàbá mú wálá kan wò ní dá padà fún lọ́bí ẹ wo kábíyèsí ẹ fàjẹsà ló ń dì láàlì lọ́wọ́ kẹ wá wo iṣẹ́ tó so mọ́ ló fi ní ṣe. mo jẹ́ yìí. bẹ́ẹ̀ ni ó bèbí ọkùnrin. mo nígbàgbọ́ pé yóò gbà wá. èmi ni akébí ẹkùn oníkọlà àjùrẹ aṣẹranmẹgun gbadé ọwọ́ rẹ mi. ogun ló fi sẹ́nu wí ni kí ló ń wò tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí mo fi gbà lọ́wọ́ ẹ̀ èmi ti ẹ̀rọ pé ó ti ẹ̀ lé ní o aṣọ ò ti ẹ̀ lé jù bá lọ ẹ bá sá lọ tẹ́lẹ̀ ni ọwọ́ lọ sí lára bàtúrà mú odò ń gbá rèrè mi náà wá wà lé fún ọ sórí bó ṣe wá ní kí n gbé wáyé o ẹranko tó ká bá ti fẹnu sọ ẹnu ọ̀ká ní kú sí bí ṣe ń bẹ lọ́wọ́ mi yọ parí dé lù mí bẹ́ẹ̀ ni mo sọ. wá gbọ́ ìṣáájú ojú báyìí kò ní jẹ́ kó tọwọ́ bójú ìbẹ̀rù ètò ní kò ní jẹ́ kó tó méjò mọ́lẹ̀ o ẹ̀yin ìyá o ẹ fún mi lónìí ìdájọ́. ìyá wa Àbẹ̀ní adé alájàalẹ̀.
kábíyèsí àti gbogbo ẹ̀yin olóyè mo dúpẹ́ mo jàjà ṣẹ́gun mo jàjà ṣẹ́tẹ̀ gbogbo àwọn ará àbàtùpà àtàkébí ẹkùn mo ti ṣẹ́gun wọn eégún wọn ò tó sẹ́ nílùú àtùpà mà ogun kankan ò sì lè kó nílùú wa yìí mọ́ kábíyèsí ó ti fẹ̀mí mi dígun o torí kásẹ̀ ó lè bá a padà sílùú bàbá tó bí mi lọ́mọ. háì ọ̀kàrẹ̀ ó ṣe mo dúpẹ́ Jágún Àbẹ̀ní òwú bẹ́ẹ̀ ò sì ṣe bẹ́ẹ̀ ojú ò ní kí ọ. kábíyèsí mo dúpẹ́. ojú ò ní kí ọ. kábíyèsí. oyin sí oyin lọ ó dàbẹ̀ gbé. Jágún Àbẹ̀ní. kábíyèsí. wo Jágún Àbẹ̀ní mo wá ń gbẹnu ìlú ìṣèlérí fún ọ pé títí láé la máa ṣèrántí rẹ o ọdọọdún la máa ṣèrántí rẹ àti ìlú àti fọ́n àtijó àtòrin láti máa ṣèrántí rẹ bí n bá ń bẹ bí mi ò bá tún ṣe mọ́ àrọ́mọdọ́mọ mi yóò máa rántí rẹ nílùú yìí o ṣe mo dúpẹ́ o ṣeun o ẹ̀yin ò nílẹ̀. wọ́n ṣe gẹ́gẹ́ bí wọ́n ti sọ fún ọdún mẹ́ta ṣùgbọ́n látìgbà náà wọn ò rántí èmi alálẹ̀ mọ́ wọ́n ń febi pa mí wọ́n ń fojú mi ráre wọ́n ń fojú olóore gbolẹ̀. bẹ́ẹ̀ ni Jágún Àlàbí náà ṣe ṣèlérí ṣùgbọ́n tí kò mú ìlérí rẹ̀ ṣẹ. èmi tẹ́ ẹ bọ́rọ̀ ìdí ọ̀rọ̀ yín yé mi dáadáa àmọ́ kí ló wáá fàṣẹ arúgbó bí èyí ọmọ Àlàbí tí ń bá wọn bàbá rẹ̀ wọ̀ tí fi ń dà lóró dé pa gbogbo èèyàn káàkiri. ṣé ọwọ́ èmi alálẹ̀. ọ̀rọ̀ tó sọ ohun ti pọ̀ ju o pé ìyá àwọn òbí mi ọ̀rọ̀ ń pọ̀ o torí tó kọ́ mi gbọ́gbọ̀ngàn báyìí bí ìṣèrèlé tí fún bàbá mi pé ìyá ilé mi o tó bàbá mi ò ní gbà mí gbọ́ bàbá mi ò lè mi mo dá wàhálà alẹ́ pógún ní gún mi. tí kàn ń ṣe mí ni pé ìyá mi ni ìmọ̀ bí ìṣèdélé o ìmọ̀ bí ìṣèdélé bí mo ti wà. ọmọ tó ṣe rí ìsìn bóyá kíwọ jẹ́ kíwèé èmi rẹ kájọ lórí ilé bàbá mi ká ṣàlàyé fún wọn tójú rẹ tó pé mi kọ́ mo dá wàhálà alẹ́ o bàbá tí a kúrò lọ́dọ̀ bàbá mi èmi náà wà á tẹ̀lé lọ ilé ìyá rẹ á ṣàlàyé fún wọn. takùn sí kò tí pé àti ìtẹ̀lé ọlọ́lẹ̀ bàbá rẹ kọ́ ló ṣòro àmọ́ tí n bá tẹ̀lé o sí bàbá rẹ ò ní sọ pé mi mò ń kọ́ nǹkan púpọ̀. bàbá mi ò lè dá ọ lẹ́bi dẹ́kun jẹ́ àlọ́. olórí burúkú àrí ìkẹ́ ń bo ló gbà lọ. dákun wọn fẹ́ dà mí. mo sọ fún ọ. alóògùn dákun tí ò sí mọ́mọ́ kò bá mi tí ò sí. òye ojú kọ́ mi orí mi jìde jọ gbogbo ara mi ló wú. alóògùn o sì mọ dójú tì mí. ṣé ọ̀rọ̀ yóò owó tó pera rẹ̀ ní ìyá lásọ ló wá kó sáyà tó wá kẹ́mi ara rẹ̀ sókè báyìí mo mọ̀ para rẹ̀ dànù. mo kàn mọ́ ojú yín ni pé kó mọ́ dàbí pé èmi nìkan ni mo. mo ṣe èyí láti fi ìyà jẹ Àlàbí alálàpà ni kó lè mọ̀ pé ìwà tó ń wù ú dáa àìgbàgbé olóore. alálẹ̀ ẹ ṣeun mo dúpẹ́ o ẹ ṣe mo dúpẹ́ ẹ ní ìtọ́ ìpè dúdú yìí àbọ̀ mi yóò. àbọ̀ owó àbọ̀ ọmọ àbọ̀ àìkú àbọ̀ àìmọ̀ ọlọ́run ṣe mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ o ní ṣe fáwọn dà ìyẹ̀rọ̀sùn ní fẹ́ sí olójú gbogbo iṣẹ́ tí Olódùmarè bá ti parí látòjọ́ ọ̀rọ̀ báyìí ni wọ́n máa gbé déwájú ẹ̀yà rálẹ̀ mo dúpẹ́ lọ́wọ́ yín o mo dúpẹ́ ẹ̀ka tiẹ̀ dúpẹ́ adúpẹ́ ọpẹ́ ńlá la máa dá ní gbogbo ìgbà àbí àkàtì dúpẹ́ lọ́wọ́ pé wọn ò fi ìyàwó sínú kún ọ̀tún fún bọ́ọ̀dì àbí tí wọ́n bá kọ̀ tí wọ́n bá sọ̀rọ̀ kí láti kò sí ìdájọ́ wọn fi àjọlúwa rẹ̀ gbé mi ẹ̀yìn lálẹ́ mo dúpẹ́ lọ́wọ́ yín o mo dúpẹ́ lọ́wọ́ yín ṣe gbogbo táwọn bàbá ńlá bàbá mi tí wọ́n ti pàtì tí wọ́n ò ṣe kó tó di pé mi dúró pọ̀ tí mo wà yìí pẹ̀lú àìṣe ògbà rẹ̀ kí ọdún tá a wà náà tó parí ẹ̀ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ṣàgbàgbé fún mi. kábíyèsí wọ́n sì ṣe ìpèsè tó péye lẹ́yìn náà wà rẹ̀ o ọdọọdún láàmú ṣe ká àtijọ́ àti gbogbo aráàlú pátápátá.